Hello beautiful people, welcome back to my YouTube channel. Thank you for watching this video. Thank you very much. In this video, I'm in the village. I'm going to show you how I prepare my own dry okra soup with egusi and hot eba. So join us as we're about to prepare our delicious African food. Everybody. Ó ti dáná. Okay, ini post so màá wá sọ sílẹ̀. Okay. Aṣọ dà. Aṣọ gidi ni. Báyà fún ọwọ́. Ti mú ọwọ́ fún ọwọ́. Méjì ń fi mu sílẹ̀. Máa wo èyí tó wà nínú ilé jọ. Ló ti gbé jáde. Wọ́n dà. Sílẹ̀ wọ́n ni wọ́n ti gbé jáde. Kò sí ní. Ọmọ ká lọ sí. Ìyàwó mi nínú. Lọ́ bá ń gbé pọ́ọ̀tì tàbí fry ó wà níbi wọ́n kọ̀nà báyìí. Ẹ ti pò sí. Epo náà wà. Ṣébí epo náà ni. Òróró lélẹ́yìn. Òróró àtẹ̀kọ́. Ẹ gbé epo wá. Ilé epo fún wọn jà lẹ́nu kọ́bọ̀tì mọ̀ṣẹ̀lá láàárọ̀ yìí. Kó fà dáadáa. Láìlọ́nù dà. Lọ́wọ́ ni. Ìwọ́n lè máa ṣe. Yes. Pineapple wá. Okay. Oh. Okay. Omi ẹran tó wà nínú cornbread mi gbàǹgẹ̀. Àti ìgbòho màá lọ gbẹ̀rùn ni màá sọ fún nǹkan sọ.
Philip, go and sit. Over there, one. You come and eat, okay? Yeah, no spoon. Ibo ni iyọ̀ wà? Salt, iyọ̀. Níbo ni ó wà? Iyọ̀ máa ń kọ́ńbọ̀dù. Ọmọ ibi tó wà. Gbé kúlà jáde. Kíni ẹran tó wà níbi ike black níbi àdògán yẹn gbàngbẹ ẹran tó wà ń bẹ̀ wá. Kíni ibi tálẹ́bì yẹn kọ́? Mo yọ sí wọ́n bá ń dúró sí gọ́ọ̀sẹ̀. Mo ti yọ kalẹ̀ o. Mo tún fò lọ́nu ilé. Lọ ju sílẹ̀. Kíni kọ́bà yìí? Báwọn fọ́. Bá ń fọ́ nù tà. Kíni àǹfọ̀? Ọ̀run ńlá la fẹ́ ṣe. Ọ̀run ńlá. Lẹ́tún fẹ́ dà sí báyìí. A fẹ́ dà á láti náà. Pàtó wà sàrí bó ṣe kéré. Níbo 100 naira. Kílóhùn. Ó ti wọ́n o. The way things cost now no be small thing o. If you price wọn ò ní gbá. Bóyá máa rò pọ̀. Ẹ gbé balẹ̀.
di ní yóò fẹ́ di ló máa dì. Ìdí ìdẹ́nu gbígbóná yìí. Ṣé ìjà ìdá sí? Wọ́n máa dín mọ́pọ̀. Nígbà tí ìgbà sí ó rò. Kò ní ìdí ká kọ́bà rẹ̀. Kò ní ìdí ká kọ́bà rẹ̀. Kò ní ká ń jẹ́ rẹ̀. Kò ní ọ̀hún náà yẹ kó lè rọ̀. Bá a mú ká ń wá nulẹ̀. Dia kosong dah lawan. Mana lagi? Mesti kita maju. Delicious, yummy, yummy. Thank you very much for watching this video. This is our orunla soup, which is okra soup and egusi soup. Okay, thank you for watching. Please, if you are just seeing us for the first time, help us to subscribe, share our video with your friend and family. This is our own village life. Okay, thank you for watching. Come on, so ní 1,000. 1,000 yẹn. Bàbá mi tó ṣe ní ìlú ọmọ yìí wọ́n. Orí àwọn tó ṣe wá tó ní ìwé ẹgbẹ́ kan. Ó yẹ má bọ́ wá. Florence mú wa bọ́ ọbẹ̀ wá. Florence. Má gbé o. Florence gbà.
Coffee. Wow, where no. No, my boy. Manuela. Manuela Philip. Manuela. Manuela. Má jọ bọ́lẹ̀ o. Kò wá gbé ọbẹ̀. Gbé lọ. Gbé ọbẹ̀ lẹ̀. Gbé yẹn lọ. Okay. Ṣé bàbá mi wà nílé? Mama, jẹ́ mú oúnjẹ tèmi àtàwọn ọmọ òjàrí. Mà fún Florence mọ̀ wọn. Gbé dáadáa. Can she carry it? It's auto. No. You carry on. Gbé dáadáa. Bye. Ẹ káàsán.